Ìgbà tí mo ti wà kékeré mo ti máa ń lálàá pé mo ń ṣe sport but mi ò mọ̀ pé boxing ni. Torí boxing kì í ṣe easy job rárá, kò ń ṣe nǹkan tó rọrùn. Boxing le gan, as in ó le gan. Ìgbà míì tó yẹ pé tí n bá ń train báyìí mo máa ń sun ẹkún ni, tó yẹ pé ó ti máa rẹ̀ mí ara mi, mo máa ń sun ẹkún ni. Ìgbà míì gan tá bá ń ṣe sparring báyìí wọ́n máa nà mí torí àwọn ọkùnrin náà ṣáà máa pè mí pẹ̀lú pé kí n máa bá wọn ṣe sparring. Máa sun ẹkún báyìí tó mi máa dà lójú, coach máa ń still yẹ tí ẹ máa nà, ẹ jẹ́ kó máa ṣe. Ìgbà tí mo dé Ìbàdàn bí mo fi gbogbo iṣẹ́ tí mò ń ṣe mo fi everything sílẹ̀ because of this boxing. Mo ti wọ̀ náà ni mo dẹ̀ ti wọ̀ náà nìyẹn, no going back.